Praise the Lord. No God, praise the Lord. Praise the Lord. Mo kí àwọn àlùfáà wa tí wọ́n wá ń jókòó, gbogbo yín, mo fi kí àwọn akọrin, adúgbò lọ́wọ́ yín o, bẹ́ẹ̀ yẹ ẹ̀jẹ̀ fún bàbá wa, ẹ̀mí yín ó kú o, yóò jìnnà síra wọn. Mo kí àwọn ọmọ lóòkú o, ẹkú ìdílé bàbá o, ẹkú àtẹ̀yìndé o, yóò jìnnà síra wọn o, ẹ̀yin bàbá ò ní bàjẹ́ o. Mo fi ẹ kí àwọn orí adé pàtíkálì láti orí àwọn olúbalẹ̀ káńsù tí ẹni kí wọ́n á sọ̀rọ̀ nípa wọn. Mo kí ẹkú ìjókòó ẹkú àtẹ̀yìndé gbogbo àwọn olóyè Ìbàdàn, mo kí yín o, bí àwọn mágàjì ìyálóde gbogbo yín mo kí yín. Àwọn ẹ̀yọ́ máa dùn náà mo kí yín o. Ẹni kí wọ́n á sọ̀rọ̀ nípa bàbá. Èmi tí mo sọ̀rọ̀ ni Adébọ́lá Tájùdé Adébọ́lá Balógun ilẹ̀ Ìbàdàn fún ẹni tí ò bá mọ̀ mí. Bàbá ìsìnkú Majesty ọba Awólọ́wọ̀ Alákùlẹ́yìn is my father, is my friend and my confidant. Bàbá mo jẹ́ ọlọ́rọ̀ bàbá púpọ̀. Kò pé torí pé èmi àwọn ọ̀gá àti ní o, àwọn ọmọ tẹ̀lé ńlá òye kí n tó dé òye Balógun yìí. So when is my race, I am real confident. Ní ẹgbẹ́ bẹ́ẹ̀ báyìí máa jókòó sí àjọ máa sọ̀rọ̀. Níbẹ̀rù pé bóyá ẹni tó tẹ̀lé mi o, bóyá yóò fi kẹta bẹ́ẹ̀ bí o àbí kankan tó ibi tí a close dé, Ọlọ́run dẹ̀ fi ẹ sí àná wa. Bàbá Ọlákùlẹ́yìn is a very honest man. Kò gba corruption láyé. Ó nífẹ̀ẹ́ Ìbàdàn, is a fearless man, akíkanjú ọkùnrin ni, ẹni tí sì máa ń fọ̀rọ̀ lọ ni, kò pé mo jẹ́ ọmọlẹ́yìn òun, kò lè dá nǹkan kan ṣe, ó máa pèpè olóyè mi, báyìí mo fẹ́ ṣe, báwo ni kì í ṣe tó dáa bẹ́ẹ̀, ó kó yàn mọ́ra lọ. Nínú wọ́n sọ díẹ̀ nípa àwọn ìrírí wa, ìrìn àjò wa, nípa bàbá Ọlákùlẹ́yìn, ó ní pé èèyàn bẹ́ẹ̀ ó ṣọ̀wọ́n. Nígbà ayé bàbá Ajé Ògúnmọ́nísọ̀ tí wọ́n kọ́ jọ bàbàrà, àwọn òde náà kọ́kọ́ jọ lọ ìyálóde Ìbàdàn Àmínà Abíọ́dún oníkàwá lọ bí ọba o. Abálẹ̀ débẹ̀ ìlú wọn wà wájú torí màá wá wájú gbogbo wọn kó jẹ́ pé mo kéré láàrin wọn, èmi wọn tẹ̀síwájú níwájú ogun. Máa ṣe dé ẹ̀ báyìí ọkàn gbọ́ tọ̀bálẹ̀ pé àbẹ́bí ni bàbá yìí bá wí ni ìwọ́kọ́ ìwọ ni ṣé bàbá ọlọ́pàá yìí bá wí kí bàbá yìí sì máa dúró ẹni kọ̀ lọ́bálẹ̀ tọ́ dáadáa mo rò pé bóyá olóògbé yẹn ló sọ fún pé kò lọ́bálẹ̀ tó àtẹ̀lé ayé lọ́bálẹ̀ ṣùgbọ́n bàbá yìí ó ní àtẹ̀mọ́ra ó tún lọ́bálẹ̀ mo ti dọ̀ ó tẹ̀yẹ kó jù lọ lọ́dún orí ó ní mo ti dọ̀bálẹ̀ ẹ̀rí pé yàn báyọ̀ sọ̀rọ̀ nínú àrẹ àjò lọ́balọ́ba àpàdé kò yẹsẹ̀ ó dúró pọnpọn ó sì nígbà tí a tó wá lọ sílé gómìnà tí í ṣe ìdókòwò fẹ́ gbà ní lórí wa pé gbogbo wọn ó dìde òun àti ẹtí àti Adébímpé pé kàràkì ó gba lórí àwọn òṣìṣọ́jú ẹ̀mí àwọn ọ̀nẹ́gbà wọ́n wọ́n kà òní nípa mo dúró mo ní wọ́n bínú ni nípa wọn sọ̀rọ̀. So adé náà la gbàdé ní iṣẹ́ owó Ọlákùlẹ́yìn ni. Pálásì yìí ti ń kọ́ yìí ẹ bá kàdá fún wọn. Pálásì ń kọ́ yìí ó ṣe wàhálà púpọ̀ lórí ẹ o. Ṣé kó ní ọkọ̀ gbé bẹ́ẹ̀ kọ̀ kó ní ọkọ̀ gbé bẹ́ẹ̀ máa gbé olóyè ẹ jẹ́ bá kábíyèsí sọ ìlọ́jọ́ wọn parí pálásì ó kó lọ́kọ̀ọ́kọ́ gan ni. Ṣùgbọ́n ẹ rí i pé ọba tó wà ń gbà yẹn ní Balógun tó wà lórí yóò kó síbẹ̀ Ọlọ́run sọ pé kì í so ṣùgbọ́n sọ pé Ọlákùlẹ́yìn yóò kó lọ tó ọ̀pẹ́ ní fọ́lọ́ ara àwọn nǹkan àṣeyọrí tó ṣe nìyẹn. Wọ́n jẹ́ nìkan tó bẹ̀rù òfin ó sì máa ń rìn lánàá tó tọ́ ní ètò fún yín padà lórí Ajé Ògúnmọ́nísọ̀ àti nígbà tí Ajé Ògúnmọ́nísọ̀ ó fẹ́ nìkan sí National Council
ìjọba dẹ̀ ti ṣe traditional council gazette tó wá ní kọ́ fi síbẹ̀ ó ní òun ò lè fi síbẹ̀ nítorí pé òfin ò gba ẹni láyè ẹni bá dẹ̀ lóbi so wọ́n wá di bẹ́ẹ̀ ṣá ló wá ní awádé ní kí ìbílẹ̀ ti London nínú bá débẹ̀ ó ní you see yẹn ẹdí òkú nítọ̀ pé mo ní kò fìyà síbì kan ó fi síbẹ̀ nonsense kí ló jẹ́ gan ló ṣe nípa bàbá yẹn sàdákẹ́ ó wò ó sọ̀rọ̀ àwa ní bàbá ní ó ní bàbá kí ló ti jẹ́ bàbá ní òfin ló ní kó o má fi sílẹ̀ ọmọ ní àjẹ́ òkú sọ̀rọ̀ ní lọ́yà báwa dá sí i mo ní bàbá mo ní tí mo ní sẹ́yìn bàbá tẹ́ ju òfin lọ ní ẹ̀ ju òfin lọ ó dà gómìnà kan ò ju òfin lọ tó o tó fi bá sọ kókò lè fi síbẹ̀ àwọn tá à ń fi síbẹ̀ lórúkọ yẹn a fi ń pọn yín lé ní àwa kan ò ju òfin lọ tó ẹ̀ẹ́dẹ̀dá ọlákùnrin ilẹ̀ bì nígbà tó ń ní kẹmọ́ bí o ọdún tó láti ojú nínú yẹn tó bá fi síbẹ̀ ní òfin pọn yín lé ní tó àwọn ìjọba tí wọ́n ní ọ̀gbà ń bẹ̀ kò lè tẹ́ bá lójú òun náà kọ́ bàbá yìí ò lẹ́bi onígbà wọn sọ pé òfin ni ọ̀gbà láyè yẹn ọ̀gbà ẹ̀ ní pé ọlákùnrin wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ èèyàn ó ìrora applications you bless the law so ẹ bá mi pàṣẹ fún wọn so àwọn akẹ́ tí èèyàn bá ti lé ayé lójú ọ̀rọ̀ lójú ọ̀rọ̀ ni mo ti ń sọ báyìí tó ẹ pé èèyàn tó ń pọ̀ sínú kingdom lójú ọ̀rọ̀ ni mo gbà pé lágbára ọlọ́run afẹ́fẹ́ ọlọ́run tẹ̀ sí yóò wọ àdìjọ́ náà ìwúgbó tó ẹ̀ kò tẹ̀ ojú òní tẹ ilé wa tó o ẹdúpẹ́ ẹkú àtẹ̀jọ́ ẹkú àṣeyọrí o bàbá dáadáa ni o